Odun ko po Copernic mo gbaye nfe. Odun ko po Copernic mo gbaye nfe. Onje ala aje bonola. Oju ko la fi madun afita batola. Adun ko la fi monje to sara lore. Kidun ko po soki lo be oge. Kidun ko po so soki lo be oge. Wani ilu le ko sowo lode be ni won o paro. Se mo wipe ika odogba on to ba koju senikan o di dandan ko keyin se lo miran on lo di fa fun awa yoba ti a fi so wipe bebi ba kuro ninu ise ise ku fele fele eyan lolufe wa nile e ka bo si ori eto wa eto yin ki du ko po soki lo be oge oluwa toyin oki ni mo nje omo elemu mo jaye omo rerun rerun amepo yorunu omo kaledu robesu omo baba isolojo likalika omo gidiela awun ni omo ton tobo dire eyan lolufe wa nile e je kin dupe lowo awon agba teru wa ile ise onga fun akitiyan ti won se fun agbekale eto yi e ma lo sibi kankan a nbo ki joko po se o ki lo be oke e ka bo pada si ori eto wa eto yin soki lo be oge be ni o won ni pe ti owo ba to dana a ma fi wa nkan raje e gbo na eyan lolufe wa nile elona la fin dana elona la fin ra nkan je nje de mo wi pe awon kan ma rele onje ti won ajoko ti won si na egberun kan abo tan loju kan na be ni egberun kan abo yi o ti to fe lomiran lati fi sebe ti won atun se kini o ti won atun ro ka si efo elegusi ni afe kan se ti efo yi o de gbudo to fun iyan merin ki eto ko to ma tesiwaju e je ka lo pade won e ka bo si ori eto wa salafia ni a gbo pe e ti lo soja e de ti de e je ka ti e kokko mo yin lo ki loruko yin oruko mi ni Iyafin Mr. Olajide Iyafin Olajide ise ketra ni ise ketra ni o ti da leni eyan ni wipe a ma la owo wa ka to kuro mi ba leni won ni pe egberun kan abo o ni afoyin ke fi lo soja ki le ra kini ati ki le ra awon kan ti ara na lele ara eran eran wa lele ninu pot ani semo a si ra ugu egusi epo ata wa lele isebe wa lele na ninu abo ninu egberun ko abo se ibe na le ti ra semo bene e tun ri eran ra bene ninu egberun ko abo bene be ba se popo leni a ma wo a mo boy a nbo e je ki lo pade alejo wa keji se daada le de e se ale pade yin ki loruko yin Iyafin Fadeke dada Iyafin dada e ka bo lekan si ise wo le nse amunidara amunidara iyen awon asara loge eyin ololufe wa nile eni to ndana ati asara loge se ri pe apapo ye o lagbara leni won ni egberun kan abo lo fun yin bawo le se ra nkan si ara ata egusi epo semu eran ati pomo e se egberun kan abo yen o de to abi e wa owo fi si rara ma e ro be o de ma to se fun yan merin o to e je ka lo pade won loja gbogbo nkan to se loja ba won lo se rin ba won lo se lo ba won lo se bo e je ka lo pade won e ba lo si bi kokon a nbo Odun ko po Copernic mo gbaye nfe. Odun ko po Copernic mo gbaye nfe. Onje ala aje bonola. Oju ko la fi madun afita batola. Adun ko la fi monje to sara lore. Odun ko po Copernic mo gbaye nfe. Odun ko po Copernic mo gbaye nfe. Onje ala aje bonola. Oju ko la fi madun afita batola. Adun ko la fi monje to sara lore. Odun ko po Copernic mo gbaye nfe. Odun ko po Copernic mo gbaye nfe. Onje ala aje bonola. Oju ko la fi madun afita batola. Adun ko la fi monje to sara lore.
monte to sara lore ki dun ko po soki lo be oge ki dun ko po so soki lo be oge e ka mo pada si ori eto wa eto yin ki dun ko po soki lo be oge eyan lo lu fe wa nile mo lero pe e ti je gbadun e gbogbo agbe kale ti awon alejo wa mejeji ti gbe kale lowo lowo bayi akoko ti to lati lo dana iseju ogbon pere oni mo fun eyin mejeji lati fi dana idana bere bayi e bere odun ko po ko pe ni ko paye nfe odun ko po ko pe ni ko paye nfe onje ala a je bonu la oju ko la fi ma a fi ta patola a ni ko la fi monte ko sara lore odun ko po ko pe ni ko paye nfe odun ko po ko pe ni ko paye nfe onje ala Aya lo lu fe wa nile mo fe ki e mo wi pe onje bayi o ti sokutu wowo ni ile agodo lowo lowo bayi e wo awon iya fi wa mejeje won ti e fe di mi ni mu amo emi o wa ni je ki mu mi o di nitori pe mo fe wa lalafia ke mi na le je ninu onje le ni yi iseju meedogun pere on lo ku fun eyin alejo wa mejeji se gbo Yafin Olajide ati Yafin Dada iseju meedogun pere on lo ku fun yin lati pari idije idana te nse lowo lowo bayi e ku se arabirin wa Yafin Olajide ba o lo se nlo a ri pe ati gbe egusi kanu bayi obe egusi lo wa lori na okay be si ni omi sembo na o ti wa lapa ko so ti fe ho sa oko de hey se ati fi se beyin si se be onga o na le nlo e ku se o so eyo lo lu fe wa ni le agodo to ba je pe e wa ni bi le ni mo mo pe eyin gan e o ti ma wa bo sile e o ti ma wa sibi sile e o ti ma fowo yin sile nitori pe ko seni to ba gbo orun to nsele lowo lowo ni le agodo bayi to ma so pe eh bebi o pa tori pe gbogbo e lo ti so ku tu wo wo ki dun ko po so ki lo be oge ki dun ko po so ki lo be oge ki dun ko po so ki lo be oge eyan lo lu fe wa ni le mo fe ki e mo wi pe a o gbe eto yi kale lati tako rira onje ni le onje ati wi pe a o gbe eto yi kale lati tako lilo owo lati fi dana bi o ba se wu wa emi ni temi o tin ba lowo ma se kini o ma je nkan to ba wu mi nitori pe ohun te ye ba je ohun le ye ma ngbe fo pataki to wa nbe ni wipe a gbe eto yi kale ki eyin ololufe wa le mo anfani ati ma dana ni ile ara yin se mo pe ti e ba dana ni ile ara yin e o le mojuto e o le mo gbogbo awon nkan ti e fi sinu ounje yin papa julo e o mojuto imototo didana ounje na so lowo lowo bayi nibi ti a buy today awon idiwon ti a o lo lati fi yan ami eye fun awon ololufe wa alejo wa mejeji ti o ko ipa ninu idije didana ti eni ni akoko akoko ti won lo loja bi won se mojuto akoko ti won lo loja ekeji akoko ti won lo ninu ile agodo lati fi dana ẹkẹta lilo owo bawo ni won se lo owo won si ni oja ẹkẹrin imototo ninu ile agodo nbi bayi ẹkarun didara eroja won ati ẹkefa adun ati agbekale ounje ti won si loni lowo lowo bayi gbogbo awon nkan ti mo yan na re kale yi emi ti fun won ni ami sugbon ile to wa ku to je pambabari re ni wipe adun ati agbekale eje ka lo eje kin lo to ounje awon alejo wa wo iya fi olajide e ma ku ise lataaro o e wo eje kin to obe iya fi olajide wo boya lataju boya ni yoju ni o mo eje kin to o odun popo ko pe ni ko pa ye nfe e je kin lo si odo iya fin dada sibida ti ma fi tonje yin wo
ese o ti daddy nko se ti daddy abi ewo le fe fun mi nbe ile to ba ti wo to o ma lo so pe mo sa se nje se gbe sile fun ba le yin o ni mo lo je to eyan ololufe wa nile nibi ti aba eto de loni yi eja ki yan na bi a se fun awon to ko ipa ninu idije ojo to ni bi a se fun won ni ami eye nigbati a wo lilo owo ni oja iyafin olajide awon ni o gbe igba oroke akoko lilo ni oja iyafin olajide awon ni o gbe igba oroke didara eroja iyafin dada awon ni o gbe igba oroke imototo iyafin olajide awon ni o gbe igba oroke akoko didana akoko ti won lo lati fi dana ni ile agodo iyafin dada awon ni o gbe igba oroke adun ati agbekale iyafin dada awon ni o gbe igba oroke ewo lakoko mo fe le ma ri eni to gbe igba oroke nitori pe beli se gba ekan lawon ile na gba ekan sugbon nigbati mo wa wo adun ati agbekale iyafin dada eyin ni o gbe igba oroke Eku orire o. Yes, ma e se o ma. Ki du popo. Ye o. Ki lo be oke. So, eyan lolu fe wa nile, lowo lowo bayi, a fe se eto ebun fun alejo wa. Iyafin dada ti won gbe igba oroke ni idije teni. Eku orire lekan si iyafin dada. E se o, adupe lowo yin o. E ba wa gba ebun yi. Lati ori eto soki lo be oge. Ka fi dupe lowo yin pe a pe yin pe e je wa. Ile ise yin oni jona e se adupe e se ile ise obe soki loge ile ise yan ma tesi waju amen amen ase e se adupe eyan lolufe wa nile a ni riju bayi lo ni ori eto soki lobe oge leni ile koni le yin ona koni na yin e je ka fi ire ayo ati alafia pade ko to ti ose to nbo oluwa toyin oki lo ndagbere lati ori eto soki lobe oge o dabo Odun popo ko pe ni gbogbo aye nfe Ounje aladun aje bonola Oju ko la fi madun afita batola Adun ko la fi monje to sara lore Kidun popo soki lo be oge Kidun popo soki lo be oge